Àwọn lọ́lá àti ìjòyè, àwọn lágbára, àwọn balógun pàṣíà ló bẹ lágbẹ̀dẹ méjì ayé àti ọ̀run. Ẹni tí wọn lọ́rùn gbàràn lọ́wọ́ ló lè gbogbo ayé já. Bíbélì ti ẹ̀fi yé mi, ó ní ẹ̀dá ò lè rọ́rùn kan gbà láyé bí kò ṣe pé a fi fún láàtọ̀run. Tí wọn lọ́rùn bá gbé mi lèkè láyé, gbogbo ti bá dáwọ́lé, a máa jù náà, a máa jù ṣe.